mo kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè bíi pé ẹ̀kú dédé àkókò yìí níbikíbi tí a bá ti láǹfààní àti máa gbọ́ mi láti máa wò mí àríolùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni o tí ó tún solówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ àkàndá ọ̀rọ̀ Awíkonko àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ àwọn pé bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe mo kí nínú ilé mo kí lẹ́dẹ̀ yìí ìbànújẹ́ òní kàn yín lágbára Ọlọ́run àjọ nírí gbé sọ ànírí gbé sọnù bí òṣèbí ọmọ adájọ́ mọ́tà sí asọ̀rọ̀ mọ́yẹ̀ bó bá sọnù ẹja gbìyànjú àti wá wọn mo ti ṣèlérí láìmọye ìgbà ń pé èmi o màá wá láti wá fi ẹ̀rí kan tí ń bẹ lọ́wọ́ mi hàn ẹ̀rí ọ̀hún ọ̀rọ̀ tó sojú ìlú ni tí ò farasin awúta bá ṣe inú ẹnìkan ní jáwo ìdí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ inú ẹ̀yin tẹ́ ń wò mí ilẹ̀ ti rí analysis mi lórí ẹ̀lẹ́ tí ì gbọ́ kò tí ì wà establish lọ́dọ̀ mi torí òní kọ́ torí ọ̀la ni alábòsí a máa lówó alábòsí a máa kọ́lé alábòsí a máa lókìkí ìgbẹ̀yìn àti àtúbọ̀tán alábòsí nìkan ni kì í dáa so afàpótí rọrí kì í gbádùn oorun ńlọrọ̀ alábòsí lórí ọ̀rọ̀ bàbá Ijesha àti princess ṣẹ́ẹ̀bínú wípé mo ń lurin ọ̀hún lemọ́lemọ́ àwọn nǹkan kan ń bẹ tọ́já wípé bó bá yẹ ká sọ̀rọ̀ débẹ̀ tá à tí ì sọ̀rọ̀ débẹ̀ àrọ́ ọmọ kan ni àrọ́ ọmọ ta ni inú ọmọ bí ni pàápàá jùlọ bàbá lórí ọ̀fẹ́ àti sọ torí pé ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ bí ọ̀bá tí ìpọ́n kọ́ dẹ̀ kì í lọ lẹ́nu tààrà ẹ̀yìn lọ̀rọ̀ bí ọ̀bá tí ìpọ́n kọ́ dẹ̀ kì í ṣe sọ eléyìí ó túmọ̀ sí wípé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò tiẹ̀ bó bá yẹ kéèyàn ọgbọ̀nsẹ̀ bó ti wù kọ́ ọmọ fúndì mọ́ tó bó bá dàsìkò kan kò ní gbà ń fúndì mọ́mọ́ ọ̀rọ̀ sísọ ṣe ni máa ń dàbí ẹni pé èèyàn lóyún bóyún aboyún bá ti pósù mẹ́sàn-án bí ọ̀bá tí ì bí wọ́n ṣe ń pe gbá ni wọ́n mọ̀ ọ́ pàwó bí wọ́n ṣe ń kàn sí gbá ni wọ́n mọ̀ ọ́ kàn sáwọ́ ẹ dákun ẹ gbá ni o oṣù mẹ́sàn-án ti pé o ọ̀pẹ́ títí aboyún ọ̀kọjá oṣù mẹ́sàn-án o oṣù mẹ́sàn-án ti pé oṣù mẹ́sàn-án ti lé níbo ni ká tún gbà báyìí ó ti pósù mẹ́wàá o ó ti ń lo oṣù kọkànlá o wọ́n de kínní ìmọ̀ arábìnrin nínú ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ́rọ̀ ṣe rí ni a fi máa ń sọ wípé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ sí onígbàjámọ̀ ọba ìlú kan tó lóyún ọ̀rọ̀ sínú tó ní dandan ni kóun ó bí ọba ọ̀hún mi ìmọ̀ bọ́yá ẹ gbọ́ onígbà ọ̀hún àbẹ́ẹ̀ká ọba súlẹ̀ wúwo ọba súlẹ̀ wúwo ọba súlẹ̀ wúwo onígbàjámọ̀ ni bàbá ńlọmọ ń bá kábíyèsí farun tàbí ni kábíyèsí pè ń jọ kan pé ẹ bá ń po onígbàjámọ̀ ẹ wá kó wá bá ń gẹrun orí mi sísí tí kábíyèsí ó sì adé tí ó sì fìlà lórí ìwo ni onígbàjámọ̀ ń rí àrí ìgbọ́dọ̀ wísì ni ń bá lè ilé sùsápẹ́ ọ̀rọ̀ ẹ kúnnú ẹ̀ pé àṣé kábíyèsí níwo lórí irú àwọn ọ̀rọ̀ yìí bíi kárẹ́ ni ẹni aláṣìírí ẹni táàdọ̀gbọ́n sọ fún táwa pé ọ̀rọ̀ yìí o mọ̀kàn sọ láṣìírí fún ọ ni o torí béèyàn bá sọ jáde ó ń tọ́wọ́ ní nísinmi yọmọ gbénú ẹ̀ káàkiri ni pé ọ̀rọ̀ yìí tóbi o onígbàjámọ̀ wa wò pé ọ̀rọ̀ yìí lágbára kò sẹ́ni tọ́mọ̀ láàrin ìlú bóun bá sọ bẹ́ẹ̀ nìkan bá sọ wọn ò ti mọ̀ pé òun lòún rí àtàrí ọba kábíyèsí ọ̀sá àṣírí ilẹ̀ ó wá bọ́ sínú igbó ó rèé gbẹ́lẹ̀ ọba sọ ọ̀rọ̀ yìí sínú ẹ̀ ọba súlẹ̀ hùwò ọba súlẹ̀ hùwò ọba súlẹ̀ hùwò ọ̀rọ̀ yìí pẹ̀ bó mọ́lẹ̀ níbi tọ́rọ̀ yìí pẹ̀lẹ́ ọ̀hún ńbẹ̀ náà ní igi ìbẹ́pẹ kan ti lálẹ́ wò igi ìbẹ́pẹ ọ̀hún dàgbà ó wá di pé ọkùnrin àgbẹ̀ tó ní oko lòun wá lọ roko ńjọ́ kan ṣe ìrántí erémọdé tá a máa ń ṣe tá a rọra gbẹ́ ọwọ́ ìbẹ́pẹ ọ̀hún tá a máa fi fọn fèrè tí ó fi fọn fèrè báyìí ọba súlẹ̀ hùwò ni fèrè ń sọ gbogbo tó bá fẹ́ fọn pátápátá ọba súlẹ̀ hùwò ni fèrè ó sọ jáde ó dàrin ìlú ọ̀fẹ́ ẹ bá dákun ẹ bá ń gbọ́ ohun tí fèrè yìí ń wí kémi ọkàn ṣeré mọdé náà ni ẹgbọ́n tí ń wí làwọn tó kù náà bá ń lọ ọbẹ̀ náà bá lọ ń gé ló bá di ọba súlẹ̀ hùwò kálukú ti wá mọ̀ pé ọba súlẹ̀ hùwò náà o kábíyèsí ti mọ̀ pé ó ń gbàjámọ̀ ni wọ́n bá kí ó ń gbàjámọ̀ mọ́lẹ̀ àṣírí bàǹtà bàǹtà yìí wọ́n lọ fọ́ bá ṣẹ̀sìn wọ́n lọ tọ́ bá aláṣírí ó ní ẹsẹ̀ mi jẹ́jẹ́
kò rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ gbọ́dọ̀ gbénú ni n gbọ́dọ̀ lóyún ọ̀rọ̀ kí n má bì ń lọ jẹ́ kí n lọ́ọ́ bì sínú lẹ́lẹ̀ ńgbà ó délẹ̀ ibi tí mo wí sí njọ́ náà ó dàbí ẹni pé bẹ́ẹ̀ ni igi ìbẹ́pẹ yìí ti jáde tó ìdí pé ibẹ̀ ló wà ó yẹ kán bẹ́rí ẹ̀ njọ́ náà lọ́hùn mi ò rò pé wọ́n padà bẹ́ bóyá wọ́n dárí jìn kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀ ò ní wípé kò sí ẹ̀dá tí máa ń Yorùbá ní bàbá rọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ láàdà àpàtàǹpótó àpótó ń pàtà fínrìnfíntín àwíyé àròjàre àsọjásán ẹjọ́ wẹ́rẹ́wẹ́ ò ní ṣaláìṣẹlẹ̀ bí a ó tiẹ̀ da tó wá ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ nù mí tí mo fẹ́ bọ́ sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tí wọ́n ń pè lọ́rọ̀ ṣe sì mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ rèé ó yàtọ̀ sí gbọ́rọ̀gbọ́rọ̀ ìsọ̀rí mẹ́rin náà ni àwọn ìsọ̀rí kan bẹ wọ́n mọ̀rọ̀ sọ wọn ò mọ̀ gbọ́ ìsọ̀rí kan bẹ wọ́n mọ̀ gbọ́ ni wọn ò mọ̀ sọ ìsọ̀rí kan bẹ wọn ò mọ̀ sọ wọn ò tún mọ̀ gbọ́ àgbékalẹ̀ wọn yóò rún in nínú bọ́n bá dá sọ̀rọ̀ yóò rún in nínú bọ́n bá gbọ́rọ̀ gan yóò rún in nínú ìsọ̀rí kẹrin wọ́n mọ̀ gbọ́ wọ́n mọ̀ sọ ló fi jẹ́ pé á pín dọ́gbandọ́gba bí oríkì wa ń lé ọlọ́fà mọ̀jọ̀ ọlálọ́mí ọmọ abẹ́sùjọ́ kọ ni mo fi sọ wípé báṣejù mi bá fẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ ti bàbá Ìjẹ̀ṣà àjẹgbé kókó tí mo fẹ́ mú jáde ni mo tí ì débẹ̀ ẹ má bínú n ò ní pẹ́ parí ẹ̀ a sì nílò àmì fàágùn fún un lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà gbogbo ohun tá a bá sọ kì í ṣe láti vindicate ẹ̀ ṣùgbọ́n láti fi ẹ̀rí hàn ni mo sọ́njọ́ ni mo ní princess confess ni pé òun tan bàbá Ìjẹ̀ṣà wálé òun sọ fún un pé òun fẹ́ ṣe fíìmù àwọn fẹ́ ya fíìmù lọ́jọ́ wálé èmi náà wá ní gbogbo wa tá a sọ̀kò àlùbálù bàbá Ìjẹ̀ṣà ń jò ní ǹjẹ́ lóòótọ́ la mọ̀ wípé fíìmù ni wọ́n pe bàbá Ìjẹ̀ṣà wá fún oko eré lọ́wà tó ti pè wálé lóòótọ́ àwọn nǹkan kan sọ̀b gẹ́gẹ́ bí àwọn jẹ́nsì ṣe máa ń sọ wọn á ní wetin sọ̀b ò ní wípé ìrítà rí bàbá Ìjẹ̀ṣà lọ́jọ́ náà pẹ̀lú ọmọdébìnrin ọ̀hún náà orí bákan ó dojúrú bí ẹsẹ̀ télọ̀ kò yé gbogbo wa kí n tó sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sáré establish fídíò yẹn kí n sọ̀rọ̀ lórí àpilẹ̀kọ ká tó wá yànnà náà ọ̀rọ̀ àwọn èèyàn kan ká tó gbọ́rọ̀ àwọn èèyàn kan God bless you mi ní wáìtì ìṣẹ́jú kan péré ẹ ṣé ẹ já wo fídíò yìí now bẹ́ẹ̀ bá wo dáadáa ẹ rí i pé bàbá Ìjẹ̀ṣà àtọmọdébìnrin yìí nìkan kọ́ ni wọ́n wà nínú ilé àwọn èèyàn kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ princess ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ now ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé CCTV camera ni wọ́n fi bring footage yẹn ẹ ń bá jẹ́ ntọ́lọpọ̀ ló máa mọ̀ wípé kì í ṣe CCTV camera ló máa ń pick picture báyìí orígun yàrá kan ni CCTV camera ti máa ń pick kì í ṣe pé ó máa wá pick irú ṣọ́ọ̀tì báyìí ẹ máa wo àwọn ṣọ́ọ̀tì tó wà ń bẹ̀ o bóò ni CCTV camera ṣe mọ ibi tí ẹ̀yin princess gbọ́dọ̀ dé bóò ni CCTV camera ṣe mọ ibi tí bàbá Ìjẹ̀ṣà àtọmọ yẹn gbọ́dọ̀ dé bóò ni CCTV camera yẹn ṣe wá píìkì ọ̀nà bíi tí àwọn ọmọ yìí àti bàbá Ìjẹ̀ṣà kọ́kọ́ lọ now tẹ bá ń gbọ́rọ̀ tí princess ń sọ ẹ rí i pé ó ń direct tán fẹ́ ṣe ni wọ́n ń sọ̀rọ̀ fún bàbá Ìjẹ̀ṣà ó ń sọ fọ́mọ yẹn so now ẹ ti rí i now bàbá Ìjẹ̀ṣà ń wo fóònù tiẹ̀ ọmọ yẹn dúró tiẹ̀ ilẹ̀kùn wà ń ṣí sí gbáyàwó ẹ rí ọmọ yẹn rẹ́rìn sí bàbá Ìjẹ̀ṣà according to princess ti kọ́kọ́ lu ọmọ yẹn níbẹ̀rẹ̀ wípé gbogbo àwọn nǹkan tó ń sọ fún kò ṣe dáadáa wọ́n ní bàbá Ìjẹ̀ṣà sọ wípé ṣe bí a ṣẹ̀ṣẹ̀ gbọ́n ṣe ibi wọn náà ti wà pẹ̀lú wa gbogbo ìgbà tá a máa ń ya fíìmù tí ń bá wa lọ now ẹ wá wò ó ọmọ yìí ló lọ tilẹ̀kùn fún rẹ̀ àwọn èèyàn sọ pé bàbá Ìjẹ̀ṣà wo bí ọwọ́ ọ̀hún ṣé bàbá Ìjẹ̀ṣà ló dìde ní ìsìn tó lọ tilẹ̀kùn àbọ̀mọ yìí ṣé bàbá Ìjẹ̀ṣà ló wo bẹ̀ ọmọ yìí ló rẹ́rìn sí bàbá Ìjẹ̀ṣà yẹn so now bá ń kọ́kọ́ dá padà sí ìbẹ̀rẹ̀ pátápátá níbi táwọn èèyàn ti pọ̀ nù ilé yẹn dá padà sí ìbẹ̀rẹ̀ pátápátá ìbẹ̀rẹ̀ pátápátá níbi tí wọ́n ti pọ̀ níbí báyìí ẹ dúró pọ́ọ̀sì ẹ̀bẹ̀ yẹn dá padà síbẹ̀rẹ̀ ok
now ká ní èèyàn lọ ká ọmọ mọ́lé láàyè ọ̀tọ̀ kò yẹ káwọn èèyàn kankan wà ń bẹ̀. now eléyìí ti túmọ̀ sí pé lóòótọ́ àti lódodo fíìmù wọn sọ pé àwọn fẹ́ yà àwọn ọkùnrin serve as DOP director nkankan wọ́n ń ṣàlàyé nǹkan tí bàbá Ìjẹ̀ṣà ó ṣe fún òun lélẹ́yìí nǹkan kan sáà tí ìṣẹ̀lẹ̀ ń bí báyìí òkè àwọn afẹ́ jáde princess ń sọ̀rọ̀ ó máa dúró mbẹ̀ yẹn now ẹ lọ síbẹ̀ yẹn tẹ bá ṣe ẹ lọ ẹ̀hẹ́n so princess lọ yọjú síta fúnra lára ẹ̀ kò ń ṣe bàbá Ìjẹ̀ṣà pé àwọn èèyàn ń sọ pé bàbá Ìjẹ̀ṣà yọjú síta ìgbà tí ọ̀rẹ́ nìkan kan òun ló ń ṣàlàyé fún wọn nǹkan tán fẹ́ ṣe yìí àbí kí ló ń sọ fún no bọ́yójú mi ń tì ọmọ yẹ nǹkan ni princess ń gbìyànjú láti ṣe ló fi máa lé àwọn tó kù jáde ó ti rí bàbá Ìjẹ̀ṣà ń fọwọ́ sí pé ókè lọ́nà báyìí lọ́gbà báyìí so òun náà ni can you just imagine that so this man is nothing but an evil this woman so òye yé táyé òye kan ìdè wípé lóòótọ́ àti lódodo set up ni wọ́n ń pè lè kò sí nǹkan méjì now like I said lórí ìṣẹ̀lẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tú bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ now comedian princess has stated in court testimony and public interviews that she installed a hidden CCTV camera in her home to catch Baba Ijesha in the act after her foster daughter revealed previous abuse. She then invited him over under the pretext of an acting job to gather evidence for the police. Nbo wa Baba Ijesha ti parọ́ wípé pípè ló pe òun fún fíìmù princess náà dẹ̀ sọ pé òun pè fún fíìmù ni princess put call through sí Baba Ijesha hello are you in town I have a job for you dákun torí Ọlọ́run bó bá jẹ́ pé wọlé nìkan pè tó lòun níṣẹ́ fún ọ sọ́fà àsìkò ṣòfò láti débẹ̀ ọ̀dẹ̀ gbéra ọ̀dẹ̀ lọ síbẹ̀ okay princess account on the luring and arrest prowl suspicious after her daughter's school grades drop ntí princess sọ nìyẹn mọ̀tọ̀rọ̀ change ńgbà tí wọ́n dé ilé ẹjọ́ ó ní ọmọ yìí ò sí dáadáa mọ́ school ló wá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá lẹ́nu wò ló bá ní gbàdógóje èrò ọ̀wá wájà ní Baba Ijesha bá ṣe kinní kan princess learned from the minor that Baba Ijesha had previously defied her on 2 occasions in 2014 setting the trap. Acting on this information, princess and some other individuals plan to record the actor to get evidence. They installed a camera in her living room. Camera gidi wọ́n gbé bẹ̀ kì í ṣe CCTV camera kò sẹ́ni tó lè prove eléyìí fún mi pé CCTV camera ni. CCTV camera can never be at the center. ṣe gbélé nǹkan bó o lè ṣe sex yẹ tó fi mú ṣọ́ọ̀tì tó mú yẹn. Okay, the invitation. Princess invited Baba Ijesha to her home, allegedly under the guise of an acting job or project for the Lagos state government. Baba Ijesha has claimed he was also lured with the promise of his favorite food, pounded yam, and money. Recording the incident, Princess left him alone with the victim. The hidden camera recorded Baba Ijesha allegedly kissing and touching the girl indecently. The confrontation and the arrest. Princess and a group of people then entered the room and confronted him. He was caught on the CCTV footage apologizing and begging for forgiveness. So now ńgbà tọ́rọ̀ wá rí báyìí wọ́n gbọ́rọ̀ dọ́dọ̀ àwọn ọlọ́pàá wọ́n délé ẹjọ́ adájọ́ béèrè lọ́wọ́ princess wọ́n béèrè lọ́wọ́ ọmọ yẹn
pé ń gbọ́ ṣé kí ló ṣẹlẹ̀ tí wọ́n náà fi ń fail ní school àwọn ọmọ yẹn wá ní ò fail ní school rí o kí wọ́n lọ bèèrè lọ́wọ́ àwọn teacher ní school wọ́n á bèèrè lọ princess pé ń gbọ́ ṣé bọ́ sọ wípé ọmọ yìí ó ń fail nígbà tó wà ní school so rí pé ọ̀rọ̀ rẹ̀ takora wọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọ ló tako nǹkan tó padà ń sọ ń bí tó sọ sínú statement yẹ because statement máa wà nínú tádájọ́ máa lò ọ̀rọ̀ tó sọ nílé yìí náà máa wò ọ̀dà adájọ́ ní kò ń fún lásìkò kọ́ lọ tún statement yẹ kà statement tó kọ́lẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá kọ́ lọ rèé tún kà lẹ́yìn tó bá tún kà tán then kó padà wá sọ̀rọ̀ wọ́n ní kán gbé statement fún princess bẹ̀rẹ̀ sí ní sunkún gbogbo ọwọ́ ẹ̀ ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ wọ́n á ní òun ò ní lè kọ́ nǹkan kan báyìí ọwọ́ ń gbọ̀n ọmọkùn ìyá yẹn sùn pọ̀. So now wọ́n ti discover pé number one ọmọ yẹn ò kì í ṣe minor bọ̀kọ̀ sẹ́ni tí ó establish ẹ̀ wọ́n ní kán mú birth certificate ẹ̀ wá wọn mú wá ìyẹn kọ́ ni issue ṣùgbọ́n ṣé lóòótọ́ lọmọ yìí fail irọ́ ni ṣé lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà fi kọ́kọ́rọ́ jábálẹ̀ ẹ̀ ní 7 years before the incident. Now ní court wọ́n pe doctor wá tó ṣe test fún ọmọbìnrin ntí doctor sọ ni pé semen yẹn sperm ó wà lára ẹ̀ kò dẹ̀ ju ọjọ́ mẹ́ta lọ ẹlẹ́ẹ̀kejì ni pé broken wound ó ẹ̀sẹ̀ ń jiná bọ̀ ti virginity ẹ̀ pé tán bá wò yẹn náà bíi some months back ni ó dáa náà ìgbà wo lẹ ti mú bàbá Ìjẹ̀ṣà tì mọ́lé wọ́n ní iye ọjọ́ báyìí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni àjẹ́ pé bàbá Ìjẹ̀ṣà kọ́ ló bọ́ mi lájọṣepọ̀ tá ń bá lájọṣepọ̀ níbẹ̀ nìyẹn ti dárúkọ wọ́n Adédàmọ́lá Òṣò wọ́n arrest guy yẹn wọ́n fi inú cell ńgbà tán fi inú sẹ́ẹ̀lì ni ọmọ ni Adédàmọ́lá yẹn ti ń brag ní tiẹ̀ pé minor ni wọ́n sọ pé òun bá sùn òun ò bá minor sùn o torọ́ ọmọ tí wọ́n sọ yìí ò kì í ṣe minor o tán bá dẹ̀ jẹ́ kó òun ó pẹ́ ń bí ó máa tú gbogbo táwọn ṣètì lè fi jó o pé kàn fò kàn wá bí jókòó náà ṣé minor máa open account ni ṣe bí bẹ́ẹ̀ yóò bá pé 18 kò lè open account ó mọ account tó máa ń send owó sí fọ́ọ̀mù yìí náà ó lónìí ṣé minor máa open Instagram ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mo rò pé yẹn ni wọ́n gbọ́ tí wọ́n fi tètè release ọmọ yẹn that same day tó ń fi kúrò ń bẹ̀ ìléyìn lọ́ọ̀yà wa lẹ́nu pé ẹ̀sùn kan náà tẹ́ ẹ mú bàbá Ìjẹ̀ṣà fún lẹ mọ́ ọmọ yìí fún kí lẹ release ẹ̀ lé lórí based on what òun gangan lọ́bọ̀ ọmọ yìí lájọṣepọ̀ bàbá Ìjẹ̀ṣà kọ́ so oríṣiríṣi àwọn nǹkan tí ọlọ́nu o now ọ̀rọ̀ Adédàmọ́lá ẹ̀já gbọ́ nǹkan tí ń bọ̀ o Lagos State Domestic and Sexual Violence Agency wọ́n kọ lẹ́tà sí Yomi Fabiyi ní 24 November 2025 request for child protection review and investigation minors welfare in Baba Ijesha's case. The Lagos State Domestic and Sexual Violence Agency DSVA acknowledges receipt of your letter dated 17th November 2025 requesting a welfare review and investigation concerning the minor involved in the State versus Olanrewaju Omiyinka, also known as Baba Ijesha case. For the avoidance of doubt, the minor's welfare and overall development remain a priority, and the state continues to ensure that she is not subjected to harm, secondary victimization or undue exposure. Your letter made reference to the 2021 CCTV incident allegedly being staged and suggests potential negligence or liability on the part of certain adults. It is necessary to state that these issues were extensively canvassed during the criminal trial. The court evaluated all the evidence presented by the prosecution and the defense, including the circumstances surrounding the CCTV recordings, before making clear finding of that which resulted in the conviction
and sentencing of the defendant. At present, there is no new or credible evidence before the DSVA that warrants reopening an aspect of the case already adjudicated upon by a court of competent jurisdiction. Should any credible, verifiable, and legally admissible information be formally presented, the agents will, as always, escalate such information to the appropriate law enforcement or child protection unit in accordance with the law. While we cannot disclose confidential details relating to the child's personal life, education, therapeutic care, or residential circumstances, we can confirm that protective measures consistent with the child's rights law of Lagos State are in place. There is presently an indication that the minor is exposed to imminent risk or harm. If your organization has specific, credible, and verifiable evidence suggesting endangerment of the child or misconduct by any caregiver, you are strongly encouraged to present it. Okay, eléyìí ní tí wọ́n gbé jáde ńgbà tí Yomi Fabiyi tó ń pressurize àwọn tí wọ́n ń gbẹ́jọ́ ọ̀hún pé ẹ wá ọmọ tẹ́ ń pè ní minor yìí kì í ṣe minor, ẹ já wádìí ẹ̀ dáadáa, a ní the date of birth, a ní ìdílé yìí, ẹ jẹ́ ká súnmọ́ àwọn tí wọ́n súnmọ́ ọmọ yìí kán sojú orí ẹ̀ fún wa, níbo ni wọ́n bí sí, eléyìí ló jẹ́ kí wọ́n release eléyìí. Few months ago, precisely few days after Baba Ijesha was released, a women rights organization, Break the Silence Foundation, wrote to the Attorney General and Commissioner for Justice, Director of Public Prosecution (DPP), and the Secretary, Domestic and Sexual Violence Agency, all in Lagos State Ministry of Justice, of the stage CCTV evidence, selective prosecution, human rights violations, and welfare of the said foster girl, and the blatant injustice in Baba Ijesha's case and trial by Lagos State government. The biggest deceit in the case is the open denial that the matter wasn't a setup and an organized crime. Deciding or judging on the side of the case is pure evil. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré yá ìṣẹ́jú méjì nínú ìṣẹ́jú yín, mi bá dé á tẹ̀síwájú. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o, ayé ò ní parọ́ mọ́ ọ, àwọn apurọ́mọ́ ní tako ní gbágbágbá, wọn ò ní dúró tì ọ́ lágbára Ọlọ́run. Mò ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú méjì. God bless you. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálẹ́, ẹ má ka pépà bò, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lórí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́.
ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra ó tó débi tó máa tọ̀ sí tọ̀yà tí máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ gómìnà Ìyájẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ ó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ pọ̀ sí wa ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ pọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyájẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ pọ̀ sí wa pẹ̀lú ògbọ́ Ọlọ́run ẹ lè rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033033477 ẹ bá wà lamẹ́ríkà kí ẹ wà ní Spain kí ẹ wà ní UK ibikíbi tí ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tí ẹ bá wà ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyájẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn ó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyájẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kọ̀ sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ inú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ̀mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà àti àwọn laptop oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà. Níbí báyìí a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá. Níbí o a tún máa ń ṣe training fún àwọn èèyàn oríṣiríṣi àwọn èèyàn àtọmọ kékeré àtàgbàlagbà torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì níbo lẹ ti máa rí o Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ́ bá rà níbí báyìí ojúlówó ni ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò any car tẹ́ bá fẹ́ rà tẹ́ bá fẹ́ tà bóyá ẹ fẹ́ tà ni àbẹ̀ fẹ́ swap anything that has to do with swapping easy buy also bóyá ẹ ra nǹkan ká ra nǹkan sí ká sanwó ẹ̀ díẹ̀ ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ àti Mayfair roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà a ní branches ní Ìbàdàn a ní l'Óṣogbo ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà anywhere tẹ́ bá ti need any of our services lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn kò kí ń ṣe bóyá guessing kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global very fast very efficient very affordable àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí
tẹ́pẹ́ lè pè wá at any point in time 081 01 79 5519 lẹ́ẹ̀kan sí 081 01 79 5519 òun náà lè rí lórí screen yín lórí móhùnmáwòrán yín bá ti jọ sọ̀rọ̀ ẹ ṣeun gan a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé ilé-iṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀ ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín tún ṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Ilé-iṣẹ́ Emeritus ń ṣe easybuy ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí láptọ̀pù yín ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mẹ́yìn tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀. Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market ẹ béèrè Emeritus Global adjacent MTN office ni wọ́n wà OAU Campus Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀. Mayfair Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited òkèlèwà ẹ ò ní jábọ́ o. ẹ káàbọ̀ padà àná olórùmọ̀rún ní fi sílẹ̀ o ká dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ gúgúrú abọ́ kan bó bá rókúta kò ní sáì gbìyànjú ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà mo nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ bá gbà polówó ọjà pàdé lórí ètò mi ẹ̀ ní fòkó lórí ẹ̀ torí pé lẹ́yìn ni yóò jàǹfààní fún èmi lónìí tàbí lọ́la bẹ́ẹ̀ bá ti ń skip kó lórí ẹ̀ kò sàǹfààní kankan fún mi o mo dẹ̀ mọ̀ wípé ẹni tó nífẹ̀ẹ́ lọ síwájú ọmọlàkejì ní ẹni tó fẹ́ kọ́ ọmọlàkejì rẹ̀ ọ̀jẹ̀ ní àánú olódùmọ̀ ní fi sílẹ̀ ẹ káàbọ̀ padà pápápá ẹ jẹ́ kí n sáré parí ẹsẹ̀ ilé tí mò ń bá lọ káfẹ́nu ẹ̀ gúnlẹ̀ kí n tó wá padà wálé ẹ̀kan sí péré lórí ọ̀rọ̀ ti bàbá Ijesha kí n tó kíwọ́ gbogbo ẹ̀ bọ́lẹ̀ ṣé ẹ gbàgbé ibi tí mo bá àpilẹ̀kọ mi dé the biggest deceit in the case is the open denial that the matter wasn't a setup and an organized crime. Deciding or judging on the side of the case is pure evil. Pé ẹjọ́ tí ń bẹ ńlẹ̀ yìí o ẹni tó bá sọ wípé kì í ṣe àgbélẹ̀rọ ni ẹ̀rí tí wọ́n mú jáde pé kì í ṣe wípé wọ́n ti gbìmọ̀pọ̀ rẹ̀ wọ́n dìtẹ̀ rẹ̀ sílẹ̀ gbẹ̀yàn bá wá múrú ẹ̀ tó fi ṣe ẹ̀rí ìkà àti ọ̀dájú lolúwa rẹ̀. It is a serious criminal offence to deliberately ask a minor or a child to submit him or herself to be sexually abused because any sick or criminal wants to gather evidence. Ntí Yomi Fábíyì ń sọ ń bí ni pé kò mọ́pọlọ wá fún ẹnikẹ́ni láti fi ọmọ kékeré dẹ pàkúté irrespective irú ẹ̀rí tó wù kó ń tọ̀ ọmọ wá káàkiri. The debt we owe every child is protection. Gbèsè tá a jẹ àwọn ọ̀dọ́ àwọn èwe òun ni láti dáàbò bò wọ́n, not to talk of a premeditatedly video recording of a sexual activities involving a child or a minor that is child porno nkankan and criminal offence under the Lagos State Child Protection Laws. And I quote, parental negligence is a serious crime. The fact that Ademola Adekola's security of the house, Okele, Princess Comedian, and others who committed series of crimes were deliberately let go is a clear indication the organized crime and setup was aimed for a singular purpose: bring Baba Ijesha only down. They ambushed him into the misfortune by criminally luring him, set him up for flirting, and falsify the age of the bait girl to achieve sexual abuse of a minor, calling on Lagos State government to arrest and prosecute Damilola Adekoya, aka Princess Comedian, Ademola Adekola, and one Okele house security in this imminent retrial. The police should secure the original CCTV footage and authentic birth certificates of the said foster girl from Princess. Justice and human rights are not for victim only. False knowledge is worse than ignorance.
I will continue to fight for what is right, no backing down. Yomi Fabiyi, actor and activist, woman rights ambassador, woman rights consultant, convener, BTSF for Break the Silence Foundation, registered woman rights NGO. Ohun tí Yomi Fabiyi ń gbìyànjú àti sọ ń bì yìí òun ni pé kí wọ́n rí open case eléyìí ni àtẹ̀jáde tó jáde láti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Ní tí Yomi Fabiyi sọ ti ẹ̀ ni pé kí wọ́n rí open case yẹn, kí wọ́n arrest Princess Onídámilọ́lá Adékọ̀yà, then kí wọ́n arrest ọ̀gbẹ́ni Adékọ́lá tí wọ́n lọ ń bọ́ ọmọ yẹn sùn àti ọ̀gbẹ́ni tí ń jẹ́ Òkèlè eléyìí security wọn. Ṣùgbọ́n n táwọn fi dá lóhùn ni pé àfi bí káwọn tó lè rí open ru kẹ́sì bẹ́ẹ̀ àfi bí àwọn bá rí ẹ̀rí míì tuntun tó fẹsẹ̀ múlẹ̀ tó fìdí múlẹ̀ táwọn sì ṣèwádìí ẹ̀ dáadáa ìgbà náà làwọn tó lè rí open case kankan. Now bẹ́ẹ̀ bá gbàgbé wípé tẹ́lẹ̀ rí iṣẹ́ tó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe wọ́n fi ilẹ̀ wọn ò ṣe, ẹ̀tẹ́ wọn fi ilẹ̀ wọn pa làpálàpá. Ẹran ẹni tó wá fẹjọ́ sùn kọ́ lọ rèé máa mú ẹ̀rí wá, kọ́ lọ mú CCTV camera wá. Mo ebi bá fẹjọ́ èèyàn sùn bá fẹ́ arrest èèyàn àbí bàbá arrest èèyàn á lọ ṣèwádìí níbi tí nǹkan ti ṣẹlẹ̀, á tèkì fọ́tò níbi tán ti ṣe, bóyá àwọn oríṣiríṣi test wọ́n lè ṣe lórí iṣẹ́ àtàn ti jókòó nǹkan oríṣiríṣi nǹkan wọ́n lè ṣe. bóun náà ṣe mọ̀ wípé àràpàǹpà àtọ̀ ó wà nínú ọmọbìnrin ọ̀hún, wọ́n ṣe mọ iye ijọ́ tó lò ń bẹ̀. Ó túmọ̀ sí pé bíjọba bá fẹ́ ṣiṣẹ́ wọn lè ṣe dójú àmì. well àìbónisú wà dédé egun. Ẹ má gbàgbé ẹ̀ẹ̀kan péré ńlọ́kù tí wọ́n wà lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. ẹ foríjì mi, èmi náà kọ́ bọ́rọ̀ ṣe gbà ni. ẹ like follow page mi lórí Facebook Awikonko television, Awikonko television. ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. ẹ má gbàgbé Onídèmọdè game show. ṣé ẹ ti wo? ẹ bá ń lọ sí Onídèmọdè TV láti lọ subscribe sí channel ọ̀hún. mi ní wáyé tì ẹ ní wá mi tì àní wàrà wá tì títí dìgbà míì látòjọ́ láǹfààní àti ìpàdé. Ọlọ́run ní fi wá wọn ra wa. ẹ tọ́jú ara yín, n ó tọ́jú ara mi. èdè àti àṣàlẹ̀ káàró òjìrò ní wọmi, orílẹ̀-èdè lẹ káàró òjìrò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwà ṣe o. Awikonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awikonko, ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 805327 0136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.